PPC. Ele be un o. Emi aya abo olugbe nga yo lam tun ti de loni o. A ma ko ajinde Jesu Kristi. Oro omo bin kan. To fi ajinde Jesu ta nse to fi gba ara re lowo esu mu wa se ti igbo wa. Se ri omo obirin. Yo omo sisiku se kakiri. Gbogbo okunrin to ba ti ba soro bayi. Yo omo gba fun won. Yo si ri pe o ti ba won sutan koju re to la. Papa awon oko loko. O ti pa awon obirin orisirisi lekun. O wa dijo kan. Oro na wa su. Debi pe o ti di itiju. Kawon obirin kan mo wa sile re. Ki won mo be kan mo bu. Kan mo orisirisi o ti wa do ohun itiju fun. Oro na wa su. Nigba to gbo iwoye Jesu. Bi pe Jesu le gba la. Lo ba ni ah ah. Jesu gba mi. Awon ohun itiju ti mo nse yi mo ti su mi mo fe fun mo fo so ohun itiju mo. Mi fe ma ba awon okunrin ti mo kin soko mi su. Mi fe ma ba awon oko oloko jade mo ma ba won sun kaakiri. Gba mi. Se bi won so wipe a pa o lara nitori aire koja mi. A si sa logbe nitori aise dede mi. Inu alaafia mi si nbe lara re. Ati nipa ina re la fi mu mi lara da. Lomobirin ba dide. Lo re si ni gbadura kikan. Lo ba ni Jesu omo Olorun. Won ni wo lolugbala. O ku lori igi agbelebu. O si ko gugu ese mi lo. Lo ba ni bibeli gbe pe. A ha le gba kogun lowo alagbara bi. Tabi awon onde lowo eni ti won to fun. O ni bayi ni Oluwa wi. A o gba onde lowo alagbara. Ati ikogun lowo awon eni eru. Nitori pe eni ti o ba ba wa ja la o ba ja. A o si gba awon omo wa la. Lomobirin ba gbadura. Lo ba ni Jesu. Mo ko gugu ese mi le Olorun. Mo ko gbogbo iwa eri mi le olara mo si di e lati tun loni wa gba mi ko ko gbogbo egun ti mo ti ko sori ara mi nipa ibalopo ti o ko ti o to mo ko gbogbo won le olori ko gba mi lowo won omobirin ba gbadura leyin to gbadura tan ko to bi ojo meji bakan ni ko lara awon omo okunrin to ti ba sise kuse lo ba pe lori phone lo ba ni pepese o je ka pade lo hotel lati mo pade o ka lo se ba ti mo se o lọmọbìnrin bá pójú ẹkùn kárí ló bá ní bí ẹnikẹ́ni bá wà nínú Jésù ó ti di ẹ̀dá titun ohun àtijọ́ ti kọjá lọ bẹ́ẹ̀ sì ni gbogbo ti titun n ò ṣerú nǹkan bẹ́ẹ̀ mọ́ Jésù ti kó ẹsẹ̀ mi lọ mo sì ti mú gbogbo ohun àìrí mo ti kọ̀ wọ́n sílẹ̀ pátápátá ló bá sọ fún ọmọkùnrin ló bá ní kí ìwọ náà kó kọ ìwà àìrí rẹ sílẹ̀ kọ́ ọ tọ Jésù lọ kí Jésù lè bẹ kó gbogbo ègún tó ti kó sórí ara rẹ nípa ìbálòpọ̀ tí ó tọ̀ kó lè bẹ kó kúrò lọ bá pa fóònù. Bí Jésù ti gba ọmọbìnrin pátápátá nù wọn ìwọ náà tó ń wò mí tó ń gbọ́ mi bóyá àwọn ọ̀wà kan wà lọ́wọ́ rẹ tó ń wù tó ti sú ọ tó fẹ́ wù mọ́ kọ́ wí fún Olúwa wípé a ó gba ìkogun lọ́wọ́ ẹni ẹrú kí Olúwa kí ó gbà ọ́ má jẹ́ kí ikú àti àjínde Jésù lórí rẹ má jẹ́ kó já sásán o Jésù yóò gbà ọ́ là ìwọ náà ni kó wá lọ kó o gba ẹ̀tọ́ rẹ nínú ikú àti àjínde Jésù kí ayé rẹ kó lè dára tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀ a tún mọ sọ̀rọ̀ mi ò dáàbò.